Ibaye ko to leyin.
Ladies and gentlemen, Ladies and gentlemen, lo gba lagba o o gbo ra koro ni ti ara papa la betu ibi kija la bekun ara fin da ni ti refe ojojo ni sowo ko ma noja kokoko lara ta ne aje oni goju titi o yo dodo idi eje oba oni ku mo wa loju I don't know.